Babangida tú àṣírí ńlá bí Mariam ṣe di mùsùlùmí òjijì. Olórí orílẹ̀-èdè yìí tẹ́lẹ̀rí láyé ológun ààrẹ Ibrahim Badamasi Babangida ti ṣe àwọn àlàyé kan lórí ìgbéyàwó rẹ̀ sí aya rẹ̀ Mariam nínú ìwé ìtàn àpilẹ̀kọ rẹ̀ kan tó pè ní Ìrìnàjò lẹ́nu iṣẹ́. Ìwé náà tí wọ́n ṣe ìfilọ́lẹ̀ rẹ̀ lọ́jọ́bọ̀ ọ̀sẹ̀ tó kọjá yìí pẹ̀lú ètò ìkówójọ fún ilé ìkówèésí. Nínú rẹ̀ ni ó ti sọ̀rọ̀ ní ṣókí nípa ìtàn ìfẹ́ àti ipa ìgbàgbọ́ nínú ìsopọ̀. Babangida ni ó ṣe ìrántí pípàdé aya rẹ̀ Mariam tí orúkọ rẹ̀ ń jẹ́ Maria Okogwu tẹ́lẹ̀ lásìkò ìgbà tó wà ní ọ̀dọ̀ ọmọ ogun nílùú Kaduna. Ó ṣe àpèjúwe bí ẹwà ọmọbìnrin náà ti wọ òun lójú tó, tí òun sì máa ń ṣe àbẹ̀wò sí i ní gbogbo ìgbà nílẹ́gbẹ̀ẹ́ ọ̀rẹ́ tímọ́tímọ́ òun tó tún jẹ́ àràbátan Garba Duba tó ní èdìdì tó wà láàrin àwọn dúró ṣinṣin pẹ̀lú bí òun ti lọ fún ìdánilẹ́kọ̀ọ́ lókè òkun ní orílẹ̀-èdè India àti orílẹ̀-èdè United Kingdom. Lẹ́yìn tí Babangida já àjàṣẹ́gun nínú ìrírí tó lágbára tó súnmọ́ ikú, ó ní òun pinnu lẹ́ni ọdún 28 láti fẹ́ ìyàwó lẹ́yìn tí ó já àjàbọ́ níbi ìpalára tó ní àyà rẹ̀ ní ilé-ìwòsàn olùkọ́ni Lagos University Teaching Hospital tó sì rí wípé Mariam ló wu òun láti fi ṣe aya. Ó ṣe lálàyé pé òun ti pinnu láti fi Maria ṣaya kó tó di wípé wọ́n dá òun sílẹ̀ ní ilé-ìwòsàn. Ní kété tí wọ́n dá òun sílẹ̀ ni òun sì mórí lé ìlú Kaduna. Ó ní níbẹ̀rẹ̀ ṣe ni Mariam ń béèrè wípé ṣé lóòótọ́ ni òun ti ṣetán láti ṣe ìgbéyàwó, ṣùgbọ́n ìgbàgbọ́ ló ṣiṣẹ́ tó pọ̀ jù nínú ìbáṣepọ̀ wọn. Babangida sọ ọ́ di mímọ̀ pé òun ní kí Mariam di mùsùlùmí kó tó di wípé àwọn ó ṣe ìgbéyàwó, léyìí tó ní ó lọ ní ìrọwọ́ ìrọsẹ̀ pẹ̀lú bó ti jẹ́ wípé ilé ẹlẹ́sìn Kìrìsìtẹ́nì àti ẹlẹ́sìn Mùsùlùmí ni wọ́n ti tọ́ Mariam dàgbà, tó ní òun sì mú dá lójú wípé òun kì í ṣe aláya púpọ̀, léyìí tí òun nígbàgbọ́ wípé èyí ló so ìgbéyàwó àwọn ró. Mariam papòdà ní orílẹ̀-èdè Los Angeles ní ọjọ́ 27 inú oṣù kejìlá ọdún 2009 lẹ́yìn tí ó ní àìsàn jẹjẹrẹ ojú ara ní ẹni ọdún 61. Babangida gbà pé ìgbé ayé láìsí aya rẹ̀ Mariam kò rọrùn rárá, ṣùgbọ́n àwọn ìrántí nípa àkókò tí wọ́n jọ lò papọ̀ ni ó máa ń dúró gẹ́gẹ́ bí ìtura fún un. Shakirat Arowolo Nurudeen ló ń jábọ̀ ìròyìn fún iléeṣẹ́